this Osa is located at Ọjà Tuntun Ilorin. Àbí my eye dey pain me. In pain rẹ̀. So ojú rẹ̀ ń dùn ọ gan. Ẹ má ti jàjà. Ẹ jẹ́ kan wá. Àwa wò. Ọ̀gbọ́dọ̀ mú wa wò. So wá. Ó lè rí pé mi gbà ṣe. Lọ́wọ́ àwọn tó yẹ kí n gbà ṣe lọ́wọ́ tí mo fi ṣe. Fátójú yìí lọ. Àmọ́ tí mo rí yìí, mo fẹ́ bà lórí jẹ́ fún wa eléyìí ṣiṣẹ́ tí wọ́n jẹ́ àṣẹ wọn láyé. Alákọ̀ọ́kọ́ ni pé tí mo fẹ́ káwọn èèyàn understand òun ni pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ìyìn sọ pé èlé rí ní tí ọ̀dánù lọrin. Ìyìn sọ pé èlé èrò sàn lọrin. Ṣùgbọ́n ní ìta gbangba gbogbo lọrin kò sí. Kò sí tí. Àwa gbọ́njú sí Ọjà Tuntun ni a ṣeré níbẹ̀ dáadáa. Òpin àwọn tó yẹ pé bóyá gbogbo àwọn eré àtàtọ́ máa ń da àwọn pálí sí gbogbo bẹ̀ láwọn máa ń lọ síbẹ̀ àdẹ̀rí nǹkan tó jọ mọ́ báyẹn rí látìgbà tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin. Kọ́mọ́ jẹ́ pé bóyá ìfìbáni lórúkọ jẹ́ eégún ẹsẹ̀ ní eégún titi wa nílọrin. Orò sí ní ọkọ̀ lóró tibẹ̀ ó ti yé báyẹn ẹ náà torí Ọlọ́run ẹ má bà Ìlọrin jẹ́ o àwọn orí nǹkan tó jọ mọ́ báyẹn. Fún ẹlòmíì tí ò bá kan nínú Ọjà Tuntun. Alfa Tanimola sobi tí ojú òrìṣà àti ojúde táwọn èèyàn ń bọ nínú Ọjà Tuntun tó gbé sórí péjì yín àti gbogbo àwọn pages lákàwí and many of those pages tí wọ́n ń ṣí ẹ̀rẹ̀ káàkiri láti jẹ́ ká yóò mọ̀ pé ojúde bíbọ ń bẹ ní Ọjà Tuntun bí bóyá nítorí nǹkan tí wọ́n ń tà ń bẹ àwọn alágbò tí wọ́n wà ń bẹ so wọ́n fi wọ́n ń gbé wẹ̀rẹ̀ káàkiri wọ́n ti gbé àwọn kan náà káàkiri tí wọ́n snap àwọn ẹbọ tá bá fẹ́ ṣe súnà a ní súnà tànàbì ní kẹ́ ṣe súnà tọ́lọ́wọ́ àti tànàbì sallallahu alaihi wasallam tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà kọ̀ sọ́dà mumara zataha so òun náà ní ká ní káyìn náà ṣe so ẹlòmíràn torí ẹ̀yin bà wá ní orúkọ jẹ́ èwo ní irọ́ níbi tí ẹ bá fẹ́ máa gbé kalẹ̀ àmọ́ lásìkò tá a wà yìí lákọ̀ọ́kọ́ so ní pé a ní tí ì sọ pé ká sọ pé kò sí rárá bóyá nígbà tí Alfa Tanimola tí àwọn èèyàn bá wá bá wọn bóyá àwọn ọlọ́pàá àbáwọn kan tí wọ́n wá bá wọn so wọ́n mú wa débi tí ojúde gẹ́gẹ́ ojúbọ tó wà ní Ọjà Tuntun ní mo wà yìí so mo mọ̀ wá ní àárọ̀ yìí nítorí pé kí àwọn èèyàn tó dé so kí ibi tó ń pè lọ́jà tuntun yẹn lélẹ̀ so kó tó di pé àwọn èèyàn dé 8:30 náà máa ń dé sí bíbá yìí so tẹ́ bá wo entrance ẹ̀ lélẹ̀ láti ìta so ẹ̀rí pé àwọn èèyàn ti lọ ń bọ̀ mẹ́ẹ̀ so entrance ẹ̀ ní so ibi táwọn èèyàn ti ń tajà lẹ́gbẹ̀ẹ́ bí ní ẹgbẹ́ bí náà ní the main gate so òun ló wà mẹ́ẹ̀ rí pé mọ́tò kan park síbẹ̀ mo jìnnà síbẹ̀ díẹ̀ so mọ́tò kan park síbẹ̀ so ẹ̀rí pé ti gate yẹn so inú Ọjà Tuntun gan nìyẹn so àwọn tí wọ́n wá jẹ́ ará Ọjà Tuntun bí èmi ò kì í ṣe ọmọ Ọjà Tuntun so màá ní láti interview wọn mo ti fi àwọn pictures yẹn hàn wọ́n picture tí Alfa Tanimola tí wọ́n gbé síta gbogbo ará Ọjà Tuntun ni mo ti bi léèrè so àwọn àjẹká wọn ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ní ibi báyìí kò ní ṣe níta ẹ̀rẹ́ fi hàn àwọn èèyàn yìí so ní tó jẹ́ pé kò nídìí kò ṣe pamọ́ra everybody láwọn orí láwọn tí wọ́n jẹ́ Ọjà Tuntun àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ so àwọn alájì wa àwọn brọ́dà wa kan tí wọ́n bí tí wọ́n jẹ́ ìmọ̀ wọn rí bí náà mo ti pàdé wọn ní àárọ̀ yìí so àwọn alájì wa kan táwọn náà ti dé tí wọ́n ti ṣe tí wọ́n ti wọlé màá bi àwọn náà léèrè so wọ́n wà mí ò ráyè wá ibi báyìí láti bí ìjẹta àbíjẹni tí mo ti rí àwọn pictures yẹn so èmi ò support yẹn ẹbọ in any way bó ṣe wò ó lè kéré ma support ẹbọ èmi ní o mi support ẹbọ bó ṣe wò ó lè mọ so ọ̀rọ̀ téèyàn sọ tí ó jọrọ ẹbọ iṣẹ́ téèyàn ó ṣe àbí wà téèyàn kódà ìrìn ẹbọ àbí ìrìn súnmọ́ àwọn ẹlẹ́bọ Ìlọrin látòkè délẹ̀ so wọ́n takò bàbá ara àwọn kankan àjíyàn páwọn kan lè ní nínú ilé wọ́n máa sin nínú àwọn tẹ́nìkan kan ọmọ Ọlọ́run ò sì bí wá léèrè kò sì tọ̀ lábàá wa so ká máa tọpa àwọn èèyàn ká máa wọnú yàrá wọn èdè sì sí àwọn àyàtì ló wà ní Al-Qur'an tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn alájì wa kan wà bí kékeré wọn máa sọ̀rọ̀ mi lọ so àwọn jẹ́ wọn ó ṣàlàyé bí àwọn ṣe jẹ́ so wọn á dẹ̀ sọ ohun tí wọ́n mọ̀ nípa gbogbo Ọjà Tuntun yìí ẹ dákọ̀ jẹ́ fún yín ní máìkì yìí so mi mọ̀ bóyá láìkì kójú yín ó ṣò ok wọn láwọn láìkì kójú àwọn ó ṣò so but ẹ mọ̀ wo èmi àwọn máa bí wọ́n ní èrè ẹ mọ̀ gbọ́ wọn sìn torí kéèyàn ó bẹ̀rù Ọlọ́run tó bá yẹ pẹ́sìn náà lẹ́fẹ́ ṣe so àmọ́rú súnà èyí tí ẹ̀yin fẹ́ ṣe kéṣe súnà lẹ́fẹ́ ṣe ẹ wá ba ayé jẹ́ ni ẹ wá ba ayé jẹ́ ẹ sì wá dà nǹkan rú ni so kẹ́ ẹ tó dé àwọn èèyàn ti ń ṣe súnà so ìṣẹ́tẹ̀ wá dé ìgbóhùn tẹ́yìn gbé wáyé kéṣe súnà tọ́lọ́ àti Ànábì sallallahu alaihi wasallam so ẹ dákun tẹ́ dákọ̀ yín. Orúkọ mi ni Muhammadu Qasim. Wọ́n ní orúkọ àwọn ni Muhammadu Qasim mímọ̀ bóyá ẹ̀ ń gbọ́ ohun wọn bẹ́ẹ̀ ẹ kí n bóyá speaker yìí. Ẹ lè mú dání gan. Ok, orúkọ tèmi ni Muhammadu Qasim. Láti Anifowóṣe lèmi ti wá. Anifowóṣe kí lè ṣe ń sà. Ẹni mo ń ṣe iṣẹ́ driver ni. Driver ní inú Ọjà Tuntun àbí mo. No, ní ibi iwájú Ọjà Tuntun. Wájú Ọjà Tuntun bí báyìí. Fọ́tò yìí ẹ jẹ́ ń fi hàn yín sí. Gbàtí mo dé. Ṣé máa ń pa Ọjà Tuntun dára? Kò sí mo ti wà nígbà yẹn ó ti lé ní 17 years. Ó ti lé ní 17 years. Dáàmì sí pé àti gbogbo àwọn angles yẹn ọ̀rọ̀ kò sí tẹ́ mọ̀. Kò síbi tèmi ò mọ̀ níbí báyìí. Allahu Akbar. So ẹ jẹ́ fi fọ́tò yìí. Kò síbi tí mi ń gbà jáde, kò síbi tí mi ń gbà wọlé. Ok. Àmọ́ tó bá wá jẹ́ pé ní irú nǹkan báyìí bá ń bẹnu Ọjà Tuntun mi ò mọ̀ mi ò rí nǹkan tó jọ mọ́ gbogbo orú nǹkan tí a fi hàn mí lára ó sì fi jẹ́ nǹkan tó fọwọ́ bà mí lẹ́mí jẹ́. So ẹ tún wo dáadáa o. Mo ti rí kò sí nǹkan tó jọ mọ́ gbogbo. So ẹlòmínà tó ń nù bá ti rí ní tí Alfa Tanimola àtàwọn yòókù rẹ̀ ń gbé káàkiri ni tí wọ́n ló wà ní Ọjà Tuntun nílọrin so àwọn sọ pé àwọn sọ pé ò sí ń bẹ̀ ṣùgbọ́n títí wa ni pé káwọn wá ṣèwádìí ṣé ó wà ń bẹ́ẹ̀ àbí kò sí ń bẹ̀
so àwọn tó wá jẹ́ ọjà tuntun bàbá yìí láwọn ti ń ṣiṣẹ́ ní ọjà tuntun nísìn for the past 17 years tó yẹ kó bóyá Alfa Tanimola tó wíkè jáde lè kéwú gbà náà so òun ló wá ní òun rí ibi ilé bọ òòṣà níbi bóyá òun náà ń lọ bẹ ni so òun náà ni wàá júwe ibi tí ó bá wà fún wa ní Ìlọrin so ẹ dákun irú fọ́tò tẹ rí kò sí anywhere àdìsá kò sí ní bíbá yìí kò sí gbogbo ọwọ́ ni mo gbọ́dọ̀ gbogbo ọ̀dà mi lójú dọ́dọ̀ Ọlọ́run èmi ò fojú kan orúkọ báyìí rí so tó bá wá lè wá kan wá mú wa débi tó wà kò bá dùn mọ́ wa gan ni torí ìbàlórúkọ jẹ́ lélẹ́yìí jẹ́ fún wa tó jẹ́ ìjẹ́ pé ó fọwọ́ kàn wá lẹ́mí. wọ́n bá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ àwọn ìyá lọ́jà àwọn bàbá lọ́jà ọjà tuntun wọ́n bá yín ló kọjá àti mẹ́ni tí ń bá yín ló kọjá Alfa Tanimola ló kọ rẹ̀ so yóò rí wọ́n dìlé gbọ́ àfi kí wọ́n mú àwọn èèyàn wá sí ọjà tuntun yìí ibi tí ojúbọ yìí wà ibi tí ojúbọ yìí wà ní Ìlọrin tẹ́ bá fẹ́ support anybody pẹ̀lú làákàyè pẹ̀lú ẹ̀sìn ṣebí káwọn èèyàn ó lè mọ̀nà ẹbí ṣe wá sí so èwo làgbùdọ̀ bá ní ló kọjẹ́ èwo làgbùdọ̀ gbàdúgbò kan ló kọjẹ́ èmi ò sọ pé kò sí aburú lọ́jà tuntun àbí Ìlọrin generally ṣùgbọ́n ewé eléyìí tẹ́ fi hàn gbogbo ayé yìí kò sí ní ọjà tuntun according to àwọn ọlọ́jà ọjà tuntun ẹ̀sùn ìjọba fún làkàrà ẹ̀jẹ̀ ìyá ẹ̀yìn náà lè fẹ́ kójú yan ọ̀dà bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ wọn bí ilé ìdáhùn kí ló kọ yín. Lasifat ló kọ mi. ọmọ Ìlọrin ni. ọmọ Ìlọrin ni mí. gangan àbí wọ́n fẹ́ yín wá. ọmọ Ìlọrin gangan ìyá mi bàbá mi ọmọ Ìlọrin. ọmọ Ìlọrin ni wọ́n ok iṣẹ́ kílẹ̀ ń ṣe ń bì. ọjà tuntun náà mo ti ń tajà. kílẹ̀ ń ta. àgbo mo ń ta. àgbo ìyá alágbo gangan ni wọ́n láwọn ń ta àgbo ṣé irú àgbo jẹ̀díjẹ̀dí ọ̀pẹ yẹn àbágbo jẹ̀díjẹ̀dí ọ̀pẹ yẹn ibà. ó ti tó how many years tẹ́ẹ̀tì ń ṣiṣẹ́ ó ti wọ bóyá bíi 8 years báyìí. ó ti tó 8 years bẹ́ẹ̀ ni tí mo ti wà nídìí àgbo. ìyá kan ní bẹ́ẹ̀ kan bí yín sí bẹ́ẹ̀ náà bí yín sí tòótọ́. ibẹ̀ náà bí mi sí torí mọ̀mọ́ mi àti bàbá mi ibẹ̀ náà ti rán mi léèwé so bàtẹ́mi náà ti parí NC ibẹ̀ náà lèmi náà ti bẹ̀rẹ̀ padà. fọ́tò tẹ wá rí bóyá ẹ̀yin tẹ́ jálágbo ẹ mọ̀ bẹ̀ fẹ́ẹ́ lọ́ọ̀ tọ́kọ sí àwọn eléyìí lérí. fọ́tò yìí èmi ò rí ní ọjà tuntun wa ìlàjọ náà ti bí mi o tí mo sì ti mọ ọjà tuntun yìí o kò sí ti ń jọmọ́ báyìí nínú ọjà tuntun wa ìbanilókọjẹ́ lélẹ́yìí o torí àwọn ò mọ dédé eléyìí àṣírí nínú ọjà tuntun wa yìí àwíwí o ẹ mọ́ bá wa ló kọjá dákun tó Ọlọ́run o ẹ̀sìn mọ́ pàṣẹ wa jẹ dákun àfànàbí bẹ̀yìn o sallallahu alaihi wasallam bẹ̀yìn o. jazakumullahu khairan ẹ ṣeun gan ẹ jẹ́ ń bèèrè lọ́wọ́ mọ́mọ́ wa náà. Ajia ẹ dákun ṣé ọjà tuntun lẹ́yìn náà wà lẹ́ ń gbé àbí. ọjà tuntun mo wà ọjà tuntun mo ti ń ta ọjà. lẹ́tí ṣiṣẹ́ iṣẹ́ ọjà kílẹ̀ ń ta. attachment lèmi ń ta mo dẹ̀ tún ṣe lélẹ̀ lẹ́nu gèsè lẹ́nu ok. mo ìsọ́ wà nínú ọjà tuntun yìí nísìnyí láti ọmọ kékeré láti ọmọdé ni mo ti wà nínú ọjà tuntun. tẹ́ fi wá délé ọkọ tẹ́ fi ń bímọ. mo fi délé ọkọ mo fi di adélébọ̀ mo fi ń bímọ. ẹ kú nínú ọjà tuntun yìí. kú nínú ọjà tuntun yìí. tọ ẹ wá wo fọ́tò yẹn jẹ́ n fi hàn yín torí mo ti fi hàn yín tẹ́lẹ̀ o. ẹ jẹ́ n fi hàn yín o. ó lélẹ̀. níbo wá ní sáìdì eléyìí wà gangan bóyá n tún ṣe tó ìyá àríru kíní eléyìí rí. kò ṣe bíbá yìí wọ́n ẹ̀ ń dìtẹ̀ lé ìwọ̀n post ẹ̀ ń kọjá tuntun nígbà yìí kọ́. kò sí rúùmù kan tó wà. kódà kò sínú ọjà tuntun inú ayé ìgbà wọ́n ti ń ṣe nǹkan báyìí níbí báyìí. so ká má ba ìlú Ìlọrin jẹ́ kí wọ́n bàjẹ́ àwọn tuntun lọ́wọ́ ní bá wọn jẹ́ o. àmín àwọn gbogbo ayé náà ń gbọ́ wọ́n ń gbọ́ ìyàbọ̀ lọ́kadà ọ̀yá. ẹ̀jẹ̀ mi náà. tọ́ Ajia salamu alaikum. salamu alaikum. wa alaikum salaam kàtó. ṣé ọmọ ìjà tuntun lẹ́yìn náà bí ẹ̀ ń tajà bí. àdúgbò lọ́dọ̀ tí ń lọ. ilé elépo ìṣòwò ìtakùdímọ́. ìtakùdímọ́ ó ti tó bá ọ̀sẹ̀ bébí bàtẹ́ tí ń tajà bí. ó ti kẹ́ 23 years báyìí. 23 years. bẹ́ẹ̀ni èmi ò sì gbọ́rù rẹ̀ rí àwọn ò rí ẹ bọ́ lọ èmi ò rí rí. ẹ mọ̀ lẹ́yìn rẹ bọ́ lọ rẹ lẹ́yìn rí inú ọjà tuntun. èmi ò rí inú ọjà tuntun rí kò sì sílẹ̀kùn kan tí wọ́n ti rí gbára báyìí wọ́n ó sílẹ̀kùn púpẹ́rú èyí wà ń bẹ kò sí Ìlọrin wọ́n bá fẹ́ fi bà lọ́rin jẹ́ torí pé àti mo sọ pé kò ségun lọ́rin egun ẹ̀sìn légun ọkọ̀ lọ́rùn bẹ̀ tí wọ́n bá fẹ́ fi bà lọ́rin jẹ́ ló kù kò sírù rẹ̀ náà tuntun àwọn òrírí. jazakumullahu khairan Alhaji kí ló kọ yín. orúkọ mi ni Abdullahi kini Aliyu sọmọ lọ́rin lẹ́yìn náà. bẹ́ẹ̀ni ọmọ bíbí náà lọrin. àdúgbò wo. ní Àgbàjì. wọ́n lè rójú ti yín àbí. bẹ́ẹ̀ni ẹ yẹ súnmọ́ ìbàyín wọ́n rójú yín. ọmọ Àgbàjì ní. ní Àgbàjì ní ilé kélébé. ẹ yà fáwọn ilé kélébé Allahu akbar so ẹ̀yin náà ẹ súnmọ́ ọjà tuntun yìí àbí. bẹ́ẹ̀ni àwọn ìtọ́ sí ọmọ ọjà tuntun yìí káyọ̀ pé ọjà tuntun yìí àti bú rẹ̀ àtòrò rẹ̀ kò sí ìtí àwọ̀ ọmọ kò sí ìtẹ́ nígbà tá a wà ní kékeré gbogbo bẹ̀lẹ̀ ẹ súnmọ́ bí ìdára kan lè rojú. gbogbo oró sí oró làá máa ń fi ẹsẹ̀ ṣeré à ń sapá ń golo à ń sa nǹkan kan à ń sapá lí kò síbi tó pé ọ̀pẹ ẹni tí máa ń rí nǹkan jù láyé yọmọ kékeré ni tí ò bá fojú kọ ẹbọ ọmọ kékeré náà ní fojú àárín ìgbà àtàṣà ọgbà àrí nǹkan tó jọmọ báwọn. picture náà ni picture ẹni tó ń béèrè picture ẹ jẹ́ kí n fi picture yẹn hàn yín so ni wọ́n ya bí èṣù yìí ẹ lọ péjì Alfa Tanimola ẹdítì lélẹyìí o ẹ lọ péjì Alfa Tanimola wọn lòun ló sẹ́ndì ẹ̀ sí orí Facebook pé ṣe bá ní kò sí ẹbọ nílọ ilé òsà ńlọrin ilé òsà lélẹyìí bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹbọ tí wọ́n ń bá káàkiri wọ́n ní Táíwò lélẹyìí o kíníkan lélẹyìí o abẹ́rẹ́ wọ́n ti ń ṣe káàkiri bọ̀ mí o lágbé mi ò sí Nàìjíríà ń gbà àti pé mi ò ráyè so ìgbà tí mo wá rélé yìí àtàwọn ló yẹ kí n ti wá bọ̀ mi ò ráyè gẹ́gẹ́ bí ẹnìkan nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n ń gbé Saudi kan náà àwọn àfáà wa àbí sọ̀rọ̀ lọ́wọ́ wa tí wọ́n sẹ́ndì ẹ̀sìn pé kí n dákun kí n ṣerú nǹkan báyìí lórí ẹ̀ tó ti báyìí ń ṣe há tó so mo ní láti wá síbí báyìí ní àárọ̀ yìí so bóyá ẹlẹ́ẹ̀kẹta tó bá jẹ́ pé mo wá ọjà tó ń jọ́ tán ti bí mi sí Ìlọrin bóyá ẹlẹ́ẹ̀kẹta àbẹ́ ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí kò sí nǹkan tẹ́mi wá ń ṣe mẹ́ so àmọ́ mo ti wá rò pé àfi kí n wá láàárọ̀ kí n wá bá àwọn tí wọ́n jẹ́
ara ọjà tuntun àwọn tí wọ́n jọ ọmọ ọjà tuntun àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́jà tuntun so ká lè fi rí kíni picture kíni sódodo òun ni mọ́nà ṣàràwù àwùlà so àbí irọ́ ni so òun náà lẹ́ ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n wà ní ọjà tuntun pé kò sí tí. àwa gbọ́njú sí ọjà tuntun ni a ṣeré níbẹ̀ dáadáa òpin àwọn tó yẹ pé bóyá gbogbo àwọn eré àtàtọ́ máa ń da àwọn pálí sí gbogbo bẹ̀ làwọn máa ń lọ síbẹ̀ àdẹ̀rí nǹkan tó jọ mọ́ báyẹn rí látìgbà tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin kọ́mọ́ jẹ́ pé bóyá ìfìbanilórúkọ jẹ́ eégún ẹsẹ̀ ní eégún titi wa nílọrin orò sí ọkọ̀ lóró tibẹ̀ ó ti yé báyẹn ẹ náà torí Ọlọ́run ẹ má bà Ìlọrin jẹ́ o àwọn orí nǹkan tó jọ mọ́ báyẹn. fún ẹlòmíì tí ò bá wọn nígbà tẹ bá fẹ́ wá gan wọn ní alákọ̀ọ́kọ́ option bíi mẹ́ta náà fún wa alákọ̀ọ́kọ́ ni pé Alfa Tanimola àtẹ̀yìn yòókù lákàwí àǹkó gbogbo yín ẹni tó bá lé ẹkún máa bọ̀ wá bí ọjà tuntun nísì wọn ó gbà láì kájọ káàkiri that's the first option yẹn the second option òun ni pé kẹ́ ẹ dá ìgbà kẹ́ ẹ pè mí èmi ò wá bá wọn so pé ìgbà báyìí à ń bọ̀ wá o so láti wá show gbogbo ní ọjà tuntun rándì bóyá nǹkan báyìí wà mẹ́ so the last option òun ni pé kẹ́ ẹ má wulẹ̀ dispose time tẹ́ ń bọ̀ wá kẹ̀kẹ́ já wọn bí lójijì wọ́n ní àwọn ni Saidi Akérèlé àwọn ni security ní gbogbo ọjà tuntun so kẹ́ bá béèrè àwọn oṣù yín rándì. wọ́n fi hàn mí lórí fóònù ló jẹ́ kí n ṣí géètì fún wọn. ok ẹni pé mi ní dédé ṣí wọ́n ní kí ní ìwà nínú ọjà tuntun bẹ́ẹ̀ ni ibi tí wọ́n ti ń bọ́ nǹkan wọn ló wà ní ọjà tuntun. ó ní ẹjẹ nǹkan fẹ́ rí Lakawi Dawa tube ẹni tó bá fẹ́ lọ wò Lakawi Dawa tube so only this osa is located at ọjà tuntun Ìlọrin àbí my eye dey pain me in pain rẹ so ojú rẹ ń dùn ọ gan. ẹ má ti jàjà ẹ jẹ́ kan wá wò ọgbọ́dọ̀ mú wa wò. so wá ó lè rí pé mi gbà àṣẹ lọ́wọ́ àwọn tó yẹ kí n gbà àṣẹ lọ́wọ́ tí mo fi ṣe fátójú yìí lọ. àmọ́ tí mo rí yìí mo fẹ́ bà lórí jẹ́ fún wa eléyìí ṣiṣẹ́ tí wọ́n jẹ́ àṣẹ wọn láyé. alákọ̀ọ́kọ́ ni pé tí mo fẹ́ káwọn èèyàn understand òun ni pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí ìyìn sọ pé èlé rí ní tí ọ̀dánù lọrin ìyìn sọ pé èlé ìrọ́sà ń lọrin ṣùgbọ́n ní ìta gbangba gbogbo lọrin kò sí ẹlòmíì ẹlẹ́wọ́n lé rẹ̀ tó ní tí mo kò sí kùránì òsì Ọlọ́run pa aláṣẹ ká máa tọpinpin àwọn èèyàn ẹbọ nǹkan tó lọ́wọ́ ọba àlekè ọlá tó harama ni fọkùnrin fóbìnrin àti gbogbo tí ń jẹ́ rẹ̀ ẹbọ títóbi rẹ̀ àti kékeré rẹ̀ gbogbo Ọlọ́run harama so téèyàn bá rí tí a bá fẹ́ bàlú ìlú kọjá nítorí pé ẹ̀ ń sọpọ́tì àwọn ẹnìkan àbí ẹ̀yẹ́ ìgẹ́sì àwọn ẹnìkan lẹ́fẹ́ pàlú ìlú àbí nítorí ìbàjẹ́ tó káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí náà ló ta yín lára débẹ̀ alàlẹ́ àkọ́lì ẹ̀ sà wá ṣe ìsọ̀ eléyìí gẹ́gẹ́ là ń bèrè eléyìí gẹ́gẹ́ fọ́tò yìí. wàláhì àrírí àrírú rẹ̀ rí àrírí. kódà wọn ní gbà torókè mọ̀lẹ́ ní gbogbo bíbà yìí kódà wọn ní gbà kódà wọn àbá kódà ìgbà tó fi ń ta pàrágà bíbà yìí wọ́n lé wọn ní. wọn nígbà láyé àwùjọ ìlà Ìlọrin ọgbàgbàkúgbà Ìlọrin ọgbàgbàkúgbà náà ò ní jáwé eléyìí náà mo ṣe ò ní járí kò ní wọbẹ̀ ṣé ẹ ti dájọba náà bí. àwọn ìjọba kan wọn lọ́jà tuntun lẹ́gbẹ̀ẹ́ nípa òfìsì wọn ló wà. nígbà yìí kan ó lè ṣe jọ̀hún ni ó lè ṣe jọ̀hún lélẹ́yìí. sọ́mà lọ́rin ni bàbá tẹ̀ ń sọ lọ́rin bíi 20 years ago tẹ̀ ń sọ yẹn. ní 20 years àmọ́ ní tó ti wá kọ́ àwọn onímọ́tò lẹ́yìn bẹ́ẹ̀ ọ̀pọ̀ ẹ̀kọ́ tó kò dárò kò dọ̀kan. kò sí oníwàṣẹ kìíní. ọdún ti pẹ́ ẹ bá gba kọ̀rọ̀ bì nígbà yẹn wọ́n sì dá sí gan nígbà tí mo fi. ṣé oníwàṣẹ kìíní ìgbà náà bí. nígbà yẹn ẹ bá níbẹ̀. ṣerú eléyìí ni. ó dà ó ti fún nǹkan tí mo sọ fún òtí dé àwọn ọ̀dẹ́rì náà. sẹ́lẹ̀ mú adébẹ̀ dàkú àfù ìlú. wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù wọ́n ti kọ́lé síbẹ̀. káfí má bẹ̀ gángan ẹjọ ọya ẹja tẹ ẹjọ ẹ bá gba fóònù mi ok ẹni ò jìnnà àbí. àwọn àmì àbá tó wá pòsì ẹ̀yìn definitely àwọn ẹ̀sẹ̀ yìí tí wọ́n ní ẹni àbá tó wọ́n pòsì ẹ̀hún àwọn ẹ̀sẹ̀ yìí ti tiẹ̀ ní. ó sẹ́yìn ṣe léyìí wọ́n ẹ̀dítì ni ó tó yẹ kó lè ṣó ibi kìíní ẹ̀ wá. á dé bẹ́ẹ̀ ni. sọ kò lè ṣe pé wọ́n sọ pé nígbà kan rí àwọn sọ pé ó wà ń bẹ̀ ẹ̀dísín. ọ̀rẹ́ lọ sọ ẹgbẹ́ bí 30 years ago sọ. Allez, c'est direct call. Ma call de OK. Assalamu alaikum. Alaikum salam, je suis bien.
ọ̀yákùn wàláhì ẹkúṣẹ́ wàláhì ẹkúṣẹ́ ọlọ́run ti bá a sáyìn lẹ́sàn-án ọ̀dà nàbí lọ́dọ̀ náà kò ní ká ojú tìmí wàláhì látàná ni kámbọ̀ láti sẹ́ndì fídíò sí mi fọ́tò sí mi. ó tún sẹ́ndì sẹ́yìn kankan. ó sẹ́ndì fún pátánì. ẹ sábà mọ̀ ọ́n à ń gbọ́ ẹ̀ sà. ó sẹ́ndì sí mi pásánálì yìí pé kí n wò ó ara táwọn sọ ìmúyà níbo ló ti rí lè ó ní ọjà tuntun wọn á dákẹ́ ìṣẹ́ ní tòmá lórí ẹ̀ ó tó ti mú another problem fún ìmọ̀ra rẹ̀ ìwà mọ̀ pé yóò tiẹ̀ tún wá síwádìí rẹ̀ torí mi gẹ́gẹ́ wọ́n dàbí ìwà yẹn tó bá tó sọ́jà tuntun lọ́dí síwádìí rẹ̀ ní tí wọ́n sẹ́ǹdì sí látòkèrè ni pé kó gbà òun náà dẹ̀ fi ṣe evidence so kò sí problem ọ̀rọ̀ rẹ̀ máa dé kóòtù láìpẹ́ yìí tẹ́wọ́n kálukú rí gbogbo tí ó fi kó bára rẹ̀ náà ó fẹ́ wà lẹ́wọ̀n. ibi táwọn sọ ní nígbà yẹn wọn sì dá sí sí nígbà yẹn ibẹ̀ níbo ibi yìí ní nígbà yẹn níjọ́ igbó ni ibi yìí láàkọ wọn sì dá odò yìí odò ẹgbẹ́ àkọjá kò sí nǹkan tó jọ so kò sí nǹkan tó jọ rárá. ilé tàwa yìí ti lé 20 years 34. so ti lé ní more than 30 years wọn sì dá sí wọn náà rí ojúbọ ọ̀ṣà ní ọjà tuntun tọ ẹ̀yin náà dìde wá wọ̀ àwọn kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ wọ́n sẹ́ndì viral picture kan ní tí wọ́n snap wọ́n yà kọ́ sílẹ̀ pé ọjà tuntun ni wọ́n ti rí ojúbọ ọ̀ṣà. rárá o kò sí nǹkan tí ìjọba mi báyìí o. ẹ̀rọ àmọ̀ tí ọmọ lọ́ni ní sà. ọmọ lọ́ni ní ilé Orisa kókó lèmi bọ́yì àwa ti ń gbé báyìí for long. àti wà ní báyìí ìbí báyìí ìtumọ̀ ìjà 15 years táwa ti ń gbé báyìí ọ̀dẹ̀ sí nǹkan tó jọ ní báyìí ìbí báyìí ilé iṣẹ́ búrẹ́dì ni ìbí báyìí ilé iṣẹ́ búrẹ́dì àbá alágbo tó ń lò sí lélẹ̀ kò dẹ̀ sí ìyọnu. gbàtẹ́ kó débi ẹ̀ gbọ́ pé bóyá ilé ìtàkà kan wà ní. lẹ́yìn mọ́sálásí mọ́sálásí àbá mọ́sálásí irúgbòdì ní wọ́n kí jùmọ̀ bẹ́ẹ̀ mọ́sálásí kan ní mọ́sálásí àbá sàkánì àbá sàkánì bẹ́ẹ̀ àbá bàtà inú mọ́sálásí ó sọ̀rọ̀ àgbáyé báyìí kọ́lá ààrẹ bọ orí mi báyìí. ṣé èrè rúbúsẹ́ àpẹẹrẹ wa. ẹ wá sọ wípé sáìdì bo níbi tí wọ́n ti rí gẹ́gẹ́gẹ́gẹ́. ibo náà tiẹ̀ bá bẹ̀rẹ̀ ibo náà tiẹ̀. ibo náà kọ sí sọ́kọ̀ ọ̀kan síbẹ̀ ni sọ́kọ̀ ọ̀kan síbẹ̀. àwọn sọ pé nípa ìsìn gan ó tún lájú ju ibi náà ti ń ta ló fẹ́ jà àwọn tẹ́lẹ̀ tó ṣe é kó pè. ṣe ibi tọ́kọ́ wà níbàyí tó ń jẹ́ resist níbàyí first náà nípa gbogbo níbàyí gbó ni àdẹ̀gbọ́ wípé lẹ́yìn odò gbogbo bẹ̀rẹ̀ odò ní tẹ̀tẹ̀lẹ̀ kò sí ìyọnu àwọn kò sí nǹkan tó jọ níbàyí. Ọlọ́run wa san ilé sọ̀rọ̀ ẹ̀sìn àdúgbò pọ̀ ẹ ṣeun tẹ̀sà. So now tí ó bá tún ní ibòmíì tí ẹ bá tún rí ojúbọ nílọrin ẹjá ò mọ̀ so èmi ò lọ bẹ̀ so tí nǹkan méjì ní lílọ bẹ̀ mi wà fún so alákọ̀ọ́kọ́ ni pé ṣé kí ní ìbẹ̀ ń tòótọ́ tó bá wà ń bẹ̀ níṣẹ́ ẹlẹ́gẹ̀ẹ́jì ni wọ́n ní pé àwọn bàbá àwa tú àṣírí ibẹ̀ síta so gbogbo àwọn bàbá wa tán láwọn tí wọ́n ń gbé tán pèpè ẹ̀sìn tí wọ́n sì jẹ́ ìmúṣú ẹ̀sìn so tí wọ́n sì jẹ́ olórí ìlú wọn wàá mọ̀ sí pé irú nǹkan báyìí wù jáde nínú iṣẹ́ alẹ́ mi wọ́n sì ṣègbésẹ̀ ní orí rẹ̀